Ẹ káàbọ̀ sí ìkànnì Ìwéréké TV tí ò ní bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín tí ẹ̀ ń wo ìkànnì yìí. Ẹ jọ̀wọ́ ẹ bá mi like, ẹ bá mi subscribe. Lórí ìkànnì yìí à ń ṣe àgbéyẹ̀wò nípa àwọn ẹranko èyí tó ń bá wa gbé, èyí tí a lè rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lára wọn. Ewúrẹ́ àti àgùntàn. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé ewúrẹ́ àti àgùntàn wọ́n fẹ́ jọra wọn, ṣùgbọ́n ìwà wọn ò ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. A ti ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀kọ́ èyí tí a lè rí kọ́ lára ewúrẹ́. Lónìí, à ń ṣe àgbéyẹ̀wò lórí ẹ̀kọ́ tí a lè rí kọ́ ní ara àgùntàn. Ṣé rí àgùntàn? Ẹ̀dá tí Ọlọ́run dá àgùntàn, ó jẹ́ ẹ̀dá tó máa ń fúnni tí kò háwọ́. Tí àgùntàn bá rí ibi tí àwọn ẹgbẹ́ ẹ̀ ti lè jẹ oko, wọ́n máa pera wọn, wọ́n máa jọ lọ, wọ́n máa jọ lọ jẹ. Wọn kì í múra wọn lọ́wọ́ dání, wọn kì í kọjú ìjà síra wọn. Wọ́n ní sùúrù, wọ́n dẹ̀ ń fi ìfẹ́ bá ara wọn lò. Gẹ́gẹ́ bí àwa ènìyàn, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ bí wọ́n ṣe ń fúnni ní ara àgùntàn. Ẹ má jẹ́ ká háwọ́. Tá a bá rí ohunkóhun tí ó lè ṣe ẹnìkejì wa ní àǹfààní, ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe fún wọn. Kò ń ṣe gbogbo nǹkan ní owó o. Owó nìkan kọ́ ni èèyàn fi máa ń fúnni ní nǹkan tí èèyàn fi lè jẹ́ àfúnni. Ìgbà míì wà, ó lè ní nǹkan tí ẹ lò mọ́ tó wà ní àyíká yín, èyí tẹ́ fi máa sọnù. Ẹ wo èèyàn tó wà ní àyíká yín tí ó nílò rẹ̀ tí ẹ lè ṣèrànlọ́wọ́ fún. Nígbà míì ẹ̀wẹ̀, tí ẹ bá rí ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún ènìyàn tí ò ní tí wọ́n ní kẹ́ mówó wá tàbí mú nǹkan kan wá, ẹ lè ṣe ìrànlọ́wọ́ fún irú ẹni bẹ́ẹ̀. Àìmọye ìrànlọ́wọ́ téèyàn lè ṣe fúnra wa tí ò ní owó nínú, ó pọ̀ jàǹtìrẹrẹ. Ẹ má jẹ́ ká jẹ́ kí ènìyàn ṣe àìsàn lójúkú ká tó ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára àgùntàn bí wọ́n ṣe máa ń ṣoore fúnra wọn, tí wọ́n ṣe máa ń fi ọ̀nà hanra wọn. Ẹ jẹ́ kí àwa náà kọ́ ẹ̀kọ́ yìí, ká wá bá ṣe máa fi ọ̀nà hanra wa. Nítòótọ́ ayé ti le. Ní ìgbà míì, ẹni tá a ṣoore fún, tá a mú débi tó ti máa jẹun, kò lè mú wa lọ́wọ́ dání. Ṣùgbọ́n ẹ má wò ó, ẹ̀yin ẹ máa ṣoore lọ. Ṣé ẹ rí oore kó pé gan-an ni? Ní ìgbà míì, tí ogun bá fẹ́ wọlé sínú ayé ènìyàn, torí pé èèyàn jẹ́ afúnni, èèyàn jẹ́ ẹni tó máa ń ṣoore, ogun yìí á padà. Ní ìgbà míì, tí àìsàn tàbí ìṣòro ńlá bá fẹ́ dé báyàn, nítorí pé èèyàn jẹ́ ẹni tó ń ṣoore, tó jẹ́ afúnni, ìṣòro yìí á padà. Ó lè wá o, ṣùgbọ́n kò ní pẹ́ tó fi máa lọ, kò ní gba ẹ̀mí ènìyàn lọ. Tí èèyàn bá ń ṣoore, ó máa ń jẹ́ kí èèyàn ní ayọ̀, ó máa ń jẹ́ kí èèyàn ní ìfọ̀kànbalẹ̀, ó dẹ̀ máa ń jẹ́ kí èèyàn ní àlàáfíà.